another opportunity to share your word in this difficult period. Ọlọ́run a dúpẹ́ fún àǹfààní tí ẹ fún wa láti wá jẹ nínú ọ̀rọ̀ yín ní àkókò wàhálà nílé yìí. Those who will be listening to us all over the world at this critical period, bless them. Máa fetí sílẹ̀ gbọ́ ọ̀rọ̀ wa ní àkókò tó lé yìí, Olúwa kò fún wọn. According to the songwriter, bread of heaven, feed us. Gẹ́gẹ́ bí olórin kan, búrẹ́dì láti ọ̀run wá fún ayé wa. As we are preparing for the soon coming of the Lord, Bá a ṣe ń múra sílẹ̀ fún bíbọ̀ Olúwa tó súnmọ́ etílé. these are signs that you will soon be around. Àwọn àmì pé ìwọ Jésù nípẹ́ dédé. Tonight, prepare our hearts. Olúwa pèsè ọkàn wa sílẹ̀ ní àṣálẹ́ yìí. In Jesus' name we pray. Ní orúkọ Jésù Olúwa wa. Amen. Ẹ̀kọ́ lórí òkè Élífì, Mátíù orí kẹrìnlélógún àti orí kẹẹ̀ẹ́dọ́gbọ̀n ni à ń wò. Our lecture continues in Oliver's discourse from Matthew 24 and 25. Ibi tí a bá ẹ̀kọ́ dé, àkórí ti alẹ́ tí a fẹ́ wò ní kúkúrú. Àtúnsọ tàbí àtẹnumọ́ tí olùgbàlà ṣe nípa èké wòlíì. What we want to examine precisely is on the renewed warning of false Christs by Jesus Christ. Tí a bá gbàgbé, We don't forget. a ti sọ̀rọ̀ lórí ìsọdahoro, a sọ̀rọ̀ lórí sísá àwọn Júù, a sọ̀rọ̀ lórí ìpọ́njú ńlá. We've talked about the desolation and the fleeing of the Jews and equally of the Great Tribulation. Ẹnu ìpọ́njú ńlá yẹn, ara ìkẹlẹ̀ ọ̀nà ìpọ́njú ńlá àti ibi tí ìpọ́njú ńlá máa forí sọ ní ẹ̀kọ́ wa lẹ́yìn àti ẹ̀kọ́ tó tó máa tẹ̀lé á. In the Great Tribulation, part of the contents or reflective in it are what we are going to discuss today and in the subsequent lectures. Léjẹ̀ẹ́jọ́ ní pàtàkì, Last week, precisely, afẹnukan ibi apáya tó lágbára jù, ìgò ìbínú Ọlọ́run tí a máa túdà sórí ayé ní abẹ́ ìpọ́njú ńlá. the fires of God's wrath that we poured upon the earth under the great. Ibi tá a parí ẹ̀kọ́ yẹn sí, ẹ̀kọ́ sì máa bá lọ́sẹ̀ tó ń bọ̀, bí a ṣe máa tú ìgò ìbínú Ọlọ́run sórí odò Éfírẹ́tì tí odò yẹn máa pín sí méjì láti fàyè fún àwọn ọba ìlà oòrùn láti wá jagun ní Palestine. Bẹ́ẹ̀ la parí ẹ̀kọ́ yẹn sí ní jẹjọ. We will still go back to the tail end of that very outpouring of the fires of God's wrath on that great river, Euphrates, which will get dry to give access to the Eastern Europe to mix up for the Armageddon. Kí ẹ̀kọ́ ilé yìí wá dáadáa, ẹ jẹ́ kí n kún fún ní ìfara kékeré. Ìpọ́njú ńlá ni ìbínú Ọlọ́run lórí ìjọba aṣòdì sí Kristi, ẹni tí a ń pè ní ènìyàn ọmọ aládé. The Great Tribulation is actually the anger of God or the wrath of God upon the kingdom of that beast, that the Antichrist, popularly known as Prince of the People that shall come. Torí Jòhánù orí kọkànlá, orí kìíní ẹsẹ̀ kọkànlá, ó tọ̀ àwọn tirẹ̀ wá, àwọn tirẹ̀ ò gbà, àwọn Júù kọ̀ Jésù sílẹ̀. In Gospel of John, that Gospel of John chapter 1 verse 11 says
Jesus came to his own, the Jews, they rejected him. nínú Jòhánù orí kẹrùn-ún ẹsẹ̀ 43. John chapter 5 verse 43. ẹnìkan yóò wá Someone will ní come orúkọ ara in rẹ̀. his own name. ó lóun ni àwọn èèyàn yóò gbà. The people will accept him. Jésù To jẹ́ receive him. wòlíì Ọlọ́run ó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run. Jesus Wọn ò was gbà á. the minister of God, was God himself, and they wòlíì rejected kan him. ń bọ̀ A particular prophet is tí wọ́n coming máa tẹ́wọ́ gbà. that they will wholeheartedly ìyẹn ni accommodate. Jésù wá fi ń ṣàlàyé pé Jesus Matthew explained that orí 24 in chapter 24, verse Matthew, 23 to 26 làkórí wa in lẹ́yìn verse ẹ jẹ́ ká sáré 23 kà á. through 26. so òun ló fi jẹ́ pé Jésù ń tẹnu mọ́ ọ̀rọ̀ èké wòlíì lemọ́lemọ́. So Jesus kept on àwọn èké wà ṣùgbọ́n èké emphasizing wòlíì kankan ní pàtó. the false prophets. nígbà náà yes. bí ẹnìkan bá wí fún yín pé if anyone says to you then wò ó behold Kristi ń bẹ níhìn here is the Christ the Messiah tàbí lọ́hùn-ún or there he is ẹ má ṣe gbàgbọ́ do not believe it nítorí àwọn èké Kristi àti èké wòlíì yóò dìde for false Christ and false prophets mo will fẹ́ kẹ́ arise. pé ìyá méjì àwọn èké Kristi àti èké wòlíì There are méjì ni wọ́n. There are two things there: false Christ and false prophets. there is a particular article di article ẹyọ ẹnìkan èké wòlíì àwọn èké àwọn yẹn ń pọ̀ káàkiri tá a ti rí nínú ayé ṣùgbọ́n èké wòlíì. That's the false prophet. ẹ wá wo There are so many Kristi false prophets. and Kristi wà ní Christ in the aginjù world. Kristi wà níbí Kristi wà lọ́hùn ẹ má tẹ̀lé ìkìlọ̀ fún àwọn Júù ni. That okay, the people they will announce to them there is there are Christ here and there. They should not follow. That was the ẹ má warning to the gbàgbé Jews. pé ìṣòro tí Ísírẹ́lì ní dọ̀la wọ́n ń retí Mèsáyà tó máa jókòó lórí àgádáfì. The greatest expectation of the Jews till today is the Messiah that will come and sit upon the throne of David. wọn ò dẹ̀ rí Mèsáyà yẹn nínú Kristi Jésù nígbà tó wá sáyé. And they never saw that messiahship in Christ when he came to the torí world. wọ́n ń retí ẹni tó máa gbà wọ́n lọ́wọ́ ìjẹgàba àwọn ará Róòmù Jésù ò dẹ̀ ṣe yẹn kò dá sóṣèlú. Because they expected someone that will come and deliver them from the tyrannical government of the Romans. Jésù ò ṣe yẹn. Jesus didn't do kódà that. ó jẹ́ kán mọ̀ pé ìjọba àwọn àtọ̀run ló ti máa wáyé. He made it clear to them that his own government or rulership wíwá was Jésù from heaven. níjọ́sí tó yẹ kán kà tí ò yé wọn tí wọ́n kà tí ò yé wọn pé Jésù kọ́kọ́ máa wá Mèsáyà kọ́kọ́ máa jìyà lẹ́yìn ìyà ògo yóò tẹ̀lé. The first coming of the Lord Jesus that time, we are very hidden for them. So they didn't know that Jesus, the Messiah, will first of all come to suffer, after which glory will emerge. ìyẹn ni pé ìfọ́jú bá wọn wọn ò rí Jésù. They were partially blinded. They torí didn't kí see àwọn the orílẹ̀-èdè personality yòókù tó of bá máa Jesus. gba Jésù kán lè ra àǹfààní àti rí gbàlà. So that other nations will have access or privilege. so to accept the Lord àǹfààní Jesus. tiwa la ń lò lọ yìí. We are in our own privilege now. ìgbà tí Jésù fẹ́ kúrò ní ayé ló ń ṣẹ̀kọ́ yẹn fún àwọn Júù ẹgbẹ́ yìí pé ẹ máa rí èké Kristi o wọ́n á máa sọ fún yín pé Kristi níbí o Kristi wà lọ́hùn o ẹ má tẹ̀lé wọn o. He was warning the Jews that if eventually you're going to see false Christ here and there, people will be try to lure you into serving them. Don't follow them. ó dẹ̀ ti fi dá wa lójú pé òun padà bọ̀. He assured us that he's coming. kódà ìjọ tó ń gòkè lọ sí ọ̀run Even when he was ascending to heaven, àwọn áńgẹ́lì aláṣọ àlásọ̀kalẹ̀ the angels in white apparel wọ́n bá wọn descended, gbé Jerusalem sọ̀rọ̀ confirming it to the nínú people iṣẹ́ àwọn in àpòstélì Jerusalem. orí ìkíní ẹsẹ̀ kẹsàn-án sí ìkọkànlá ní In Acts chapter 1, verse 9 through 11, pé Kristi náà tẹ̀rí tó ń gòkè lọ yìí the same Jesus you saw going into heaven yóò sọ̀kalẹ̀ bẹ́ẹ̀ will gẹ́gẹ́. descend likewise. ẹ̀kọ́ máa wà lórí ìyẹn lọ́sẹ̀ tó ń bọ̀ àti ọ̀sẹ̀ tó tẹ̀lé. Next week we discuss bó ṣe that lọ in ó ń full. bọ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́. As he went, he's coming likewise. ṣùgbọ́n ẹ̀kọ́ alẹ́ yìí èkèlọ̀ kẹ́kàn lórí èké wòlíì tàbí Strong èké. warning on false Christ kẹ́kọ̀ọ́ ilé yìí wa for adequate capturation láti or mọ̀ wípé understanding. aṣòdì gangan ẹni tí a ń pè ní ọkùnrin ẹ̀ṣẹ̀ yẹn gangan òun ní èké wòlíì tó máa lo ilé ayé tí ayé á máa tẹ̀lé lẹ́yìn. To assure us that the actual false prophet, the prime false prophet Thank you very that much. will rule the world
is Antichrist. ìwé ìfihàn orí ìkẹfà ẹsẹ̀ ìkíní sí ìkejì. Revelation chapter 6 verse 1 to 2. ẹja sáré kà yẹn ká má mọ kókó kan jáde níbẹ̀. èmi sì rí nígbà tí ọ̀dọ́ àgùntàn náà ṣí ọ̀kan nínú èdìdí wọn ni. Bẹ́ẹ̀. Then I saw as the Lamb broke open one of the 7 seals. mo sì gbọ́ ọ̀kan nínú àwọn ẹ̀dá alààyè mẹ́rin ní ń wí bí ẹni pé sísáàrá pé. And as if in a voice of thunder, I heard one of the 4 living creatures call out, wá wò ó, come. mo sì wò, and I looked, sì kíyèsí ibi tó ṣe pàtàkì láǹkà yẹn o. ẹṣin funfun kan, ẹni tí ó sì jókòó lórí rẹ̀ ní ọ̀run kan, and saw there a white horse whose rider carried a bow. a sì fi adé kan fún un, and a crown was given him. ó sì jáde lọ láti ìṣẹ́gun dé ìṣẹ́gun. Ó ti tó. and he rode forth conquering and to conquer. ẹ jẹ́ ká kíyèsí bẹ́ẹ̀ yẹn kó lè yé wa. Let's examine this place. torí yẹn gan ni ó máa jẹ́ kẹ́kọ̀ọ́ yé wa. táyé bá gbà wá àáfẹ́ bẹ̀ yẹn ẹṣin funfun lẹ́ni ìgún o kó lè yé wa dáadáa. This person rode on white horse. Please ẹ mark jẹ́ ká that. fi wé ìwé ìfihàn orí ìkọkàndínlógún ẹnìkan náà ó máa gun ẹṣin funfun. Someone will ride a white horse. ká wá there. fi méjèèjì wéra kẹ́kọ̀ọ́ lè Chapter ní túmọ̀ sí 19 verse 11. láti ẹsẹ̀ kọkànlá. mo sì rí ọ̀run ṣí sílẹ̀. bẹ́ẹ̀ ni sì wò ó, ẹṣin funfun kan, ẹni tó sì jókòó lórí rẹ̀ ni à ń pè ní olódodo àti olóòótọ́. nínú òdodo ni ó sì ń ṣe ẹ ìdájọ́ máa tí ó sì fòyìnbó ń support ẹ jagun. lọ save my time. máa fòyìnbó support ẹ bọ́n bá ṣe ń kà á so that it will help me. The- Continue in Yoruba if you can't get it. Verse 12. ojú rẹ̀ dàbí ọ̀wọ́ iná, Yes. àti lé orí rẹ̀ ní adé púpọ̀ wà. ó sì ní orúkọ kan tí a kọ tí ẹnikẹ́ni kò mọ̀ bí kò sí ohun tìkára rẹ̀. a sì wọlé aṣọ tí a tẹ̀bọ inú ẹ̀jẹ̀, a sì ń pe orúkọ rẹ̀ ní ọ̀rọ̀ Ọlọ́run. àwọn ogun tí ń bẹ lé ọ̀run tí a wọlé aṣọ Let's stop ọ̀gbìn there wíwẹ́. to help us. Mo kàn fẹ́ kẹ́ fi méjèèjì wéra. We just want to make a comparison. Ẹṣin funfun làwọn méjèèjì gùn. Both riders were on white horses. Kókó kìíní. First Ẹ rí i point. pé ẹni eléyìí tó gẹṣin funfun yìí a máa wo àwọn nǹkan kan nípa rẹ̀. Begin to examine certain things that are attached to him. Ìkíní ẹni tó gun ẹṣin funfun níhìn ẹni tó gun ẹṣin funfun lọ́hùn. The person Ẹni tó that gun rode ẹṣin a funfun white lọ́hùn horse. wọ́n ní olóòótọ́ olódodo nínú òtítọ́ ló ń ṣe kí ni o. Ló ṣe that. Nínú òtítọ́ ló ń jagun wọ́n ṣe kà sí wa lẹ́ẹ̀kan nìyí. That's chapter 19 verse nínú 11. òdodo ni ó sì ń ṣe ìdájọ́ Bẹ́ẹ̀ ni tí ó sì ń jagun. tí ó ń jagun. No, the person here is called faithful, Yes. true, and right, and in righteousness he judge and make war. Ṣùgbọ́n nílé ìtàkà lórí kẹfà yìí. The one we read Ó in gun chapter ẹṣin 6, funfun. he was riding a white horse. Ẹ rí i pé ẹṣin funfun náà ẹni tó bá rí á dàbí olóòótọ́. You know, Ẹṣin funfun làwọn méjèèjì kù ṣùgbọ́n wọ́n yàtọ̀ síra. white horse, white is usually a symbol of righteousness or holiness. Ẹ ṣe so ó dàbí ẹni olóòótọ́ ni. He appeared to be a Ó righteous dàbí person. ẹni mímọ́. He appeared to be a holy. Òun náà dàbí alágbára bíi wòlíì kan. He appeared to be a powerful prophet. Ṣùgbọ́n ẹ jẹ́ ká máa wo díẹ̀díẹ̀ lọ lórí bíbélì. Tí a bá wo bíbélì dáadáa. To look at the Bible critically, Eléyìí tá a kà ní orí kẹfà yìí. the one read in chapter 6, Ọ̀run he náà ló has mú a lọ́wọ́. bow. He has a bow. Tí a bá wo bíbélì dáadáa. Shoot arrow. Ibi tí a bá ti sọ̀rọ̀ nípa Jésù tàbí Mèsáyà. Ẹ̀dà ló máa ń wà lọ́wọ́ rẹ̀ tàbí lẹ́nu rẹ̀. Ẹ̀dà ni. If you look anywhere Jesus is made, reference is made to Jesus like that symbolically, it usually goes with a sword, Kì í whether ṣe it ọrún. is in his hand Kì or í ṣe in his ọrún. mouth. Not Ẹ̀dà. bow, not bow, Ẹ̀dà. not bow, but Psalm sword. 45 verse 3, 4, 5. Ẹ jẹ́ ká wo díẹ̀ kó lè yé wa. Ẹ̀dà ni. Psalm 45 sán idà rẹ mọ́ ìdí rẹ, Sán idà rẹ mọ́ ìdí rẹ. alágbára jùlọ, Alágbára jùlọ. àní ògo rẹ àti ọlá ńlá rẹ, Ẹ̀hẹ́n. àti nínú ọlá ńlá rẹ máa gẹṣin lọ ní àlàáfíà. Ẹ o máa gẹṣin lọ ní àlàáfíà. ìsọtẹ́lẹ̀ tó máa nímúṣẹ ní chapter 19 yẹn òun lẹ̀ ń kà. This book of Psalm is a prophecy or
what will be fulfilled in tí Leviticus ẹ bá chapter kà dáadáa 19. nísàlẹ̀ You read it ìsọtẹ́lẹ̀ properly. nípa mẹsáyà tó ń bọ̀ A nìyẹn. prophecy about the coming Messiah. Fán ìdá rẹ mọ́ ẹ̀gbẹ́ rẹ. And that is Máa about jagun your lọ. sword Ogun beside tó you. máa jà kẹ́yìn tí ẹ máa gbọ́ nínú ẹ̀kọ́ tó ń bọ̀ òun lẹ́yìn kà níbẹ̀ yẹn. Ìdàlẹ̀ máa bẹ́ ń bẹ̀. You always meet him with sword. Tẹ́ bá wo ìwé ìfihàn orí ìkíní If you look at Revelation chapter 1, ẹsẹ̀ 16 verse 16, ká wá padà sí orí 19 tí a kà lẹ́ẹ̀kan. Yes. ó sì ní ìràwọ̀ méje lé ọwọ́ ọ̀tún rẹ̀. Bẹ́ẹ̀ni. àti láti ẹnu rẹ̀ wá ní idà olójú méjì mímọ́ ti jáde. Kí ló ń tẹnu rẹ̀ jáde? Ìdà kí ni wọ́n pè é? olójú méjì. So ìdà la máa ń ṣe é mọ́ Kristi kì í ṣe ọrún. Jesus is associated with sword Orí and not bow. ìkọkàndínlógún ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún. Orí ìkọkàndínlógún ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún. àti láti ẹnu rẹ̀ ní idà mímú ti ń jáde lọ. Kí náà ló ń jáde lẹ́nu rẹ̀? Ìdà mímú. from his mouth goes Ìdà forth tán a ní sharp kó sánmọ́ sword. ẹ̀gbẹ́ yẹn kò ní fi ìdà jà. Ẹnu ẹ̀ ló máa fi jà gbàtà tẹ́kọ̀ọ́ bá dé bá máa yé yín. Ẹnu ẹ̀ ní ìdà tí máa jáde tó máa ṣá àwọn tó máa ṣàpà. From his mouth, pronouncement of his word will come to devour his enemy. Ṣé ẹ rí èdè ọ̀run nínú Bíbélì? The word bow in the Bible, Tẹ́ bá ti rí ibi tán ọmọ ènìyàn ló ń lo ọ̀run. human being Kò ní uses nǹkan it. kan ṣe pẹ̀lú Kristi. It has nothing Tẹ́ bá relevant dẹ̀ to ti rí ibi tán Christ. ti ń lo ọ̀run. Anywhere Iṣẹ́ bow burúkú náà máa fi ń is ṣe. used. Is used for Kódà evil things. ṣé làwọn ọ̀run máa ń gbógun ti ẹni tó bá ti lo ọ̀run. Anyone using a bow or arrow Tẹ́ bá ka like Bíbélì that, dáadáa láti bẹ̀rẹ̀ shoot sópin. arrow, Tẹ́ bá God ti rí ibi is, tán heaven ti is ń lo usually ọ̀run. against it. Ènìyàn ló ń lo ọ̀run. Human being uses bow and arrow. Nígbà tí Bíbélì bá sọ̀rọ̀ ẹ̀ dáadáa gan, ọ̀tá ló máa ń sábà ru ọ̀run. The enemy is associated with bow. Use Iṣẹ́ of burúkú bow. lọ́ndẹ̀ máa ń fi ọ̀run ṣe. The enemy, because he uses it for wickedness. Àwọn to ọ̀run máa ń perpetrate bá ẹni tó evil. bá ti ń lo ọ̀run And jà. God is usually Ẹ jẹ́ ká wò against díẹ̀. someone Psalm using bow. 11 verse 2. Psalm 11 verse 2. Psalm 11 verse 2. ṣàkíyèsí àwọn èèyàn búburú ti fa ọrùn wọn lé. wọ́n ti fi ọfà sùn lé ojú ọ̀sán. Ẹ̀rí bẹ́ẹ̀ yẹn, àwọn Wọ́n tí ó èèyàn lè búburú ta tó lé máa ń lo òkùnkùn. ọ̀run. The wicked one Ṣé ẹ̀rí bẹ́ẹ̀ yẹn? use Àwọn ló máa ń lo ọ̀run. Wicked people use bow. Tí ẹ bá wo Jeremiah orí 49 verse 35. Jeremiah. Kí n má fi gbogbo ẹ̀ka sáàmù nìkan. Jeremiah orí 49 verse 35. Yes. báyìí lolúwa àwọn ọmọ ogun wí wò ó èmi ò ṣe ọrùn élámù tí í ṣe olórí agbára wọn. Ẹ rí i pé ọ̀tá nìyẹn Élámù tó jẹ́ ọ̀tá Ísírẹ́lì òun á ṣẹ́ ọ̀run wọn. God will say, we Fún àwọn break the èèyàn ló ń lu bow ọ̀run, of òun á Elam, ṣẹ́ the ọ̀run enemies wọn. of Israel. God will break. Tẹ́ bá wá padà sí Psalm 58 ẹ gbé láti ẹsẹ̀ ìkẹfà sí ìkeje ká fi yòókù lẹ̀ ẹsẹ̀ ìkẹfà sí ìkeje ẹ jẹ́ ká sáré kà á. Psalm káwọn ní 58 verse eyín 6 and 7. ọlọ́run Káwọn ní eyín àwọn wo náà máa ká ní eyín. lé ẹnu wọn Bẹ́ẹ̀ ni. ká ọ̀gàn àwọn ọmọ kìnìún ní olúwa Ẹ̀hẹ̀n. kí wọn kí ó yọ́ dànù bí omi ti ń sàn nígbà Bẹ́ẹ̀. gbogbo Ẹ̀hẹ̀n. nígbà tí ó bá fa ọrún láti tafà rẹ̀ Tán bá fa ọrùn wọn láti tafà. kí wọn Káwọn kí ó ní dàbí eyín. ẹni pé a ké wọn ní ìjàǹjà. Àwọn ọ̀tá ló ń fa ọrún àti ọfà àwọn ọ̀run máa ń bá wọn jà tó ọni tó mú ọrún tó gun ẹṣin níbí yìí àwọn ọ̀run ló máa bá jà. The enemy always go with bow and arrows, and the heavens, God of heaven, will fight against them. Àwọn ọ̀run máa bá jà lọ́jọ́ kan. So this man, God will Ìbẹ̀rẹ̀ fight ìrìn him. àjò ẹ̀ gẹ́gẹ́ bí èké wòlíì ẹni tó máa farahàn gẹ́gẹ́ bí Kristi láti But tan it will ayé appear jẹ. as if Ìbẹ̀rẹ̀ he- ìrìn àjò ẹ̀ ni pé ẹ̀tàn ló gbé wá ẹ̀tàn ló gbé wá ẹ̀tàn pátápátá. He will appear as Christ, but he is full of deceit. Lónìí ó ti rán àwọn òjíṣẹ́ ẹ̀ síta. So we have so many of his ministers today in the Tí wọ́n world. ní àfarawé tó jọ They Bíbélì. have the appearance or resemblance of the Gẹ́gẹ́ bí èdè Bible, Paul wọ́n sí agbára Bíbélì. but they deny the power thereof Láti tan ọgọ́rọ̀ ènìyàn to jẹ. deceive multitudes, Káwọn èèyàn bá lè ṣègbé so that many people will perish. lórúkọ Jésù ẹ̀ ní parun o. May you not perish in Jesus' name. Olórí wọn gangan máa jáde pẹ̀lú ẹ̀tàn Yeah, lánàá tó that's bá the yá. champion that will emerge as Èkèlọ̀ a yẹn ni deceiver. Jésù ń ṣe kí oníkálukú farabalẹ̀ níkẹyìn ọjọ́ yìí. Jesus warned strongly on that every one of us Ẹlẹ́tàn must máa take jáde care. tó jẹ́ òjíṣẹ́ aṣòdì.
Because someone will champion the ministry of the òun gan Antichrist. ọkùnrin ẹ̀ṣẹ̀ máa bá wá pẹ̀lú ẹṣin fífún. And he will come with on a white ẹ má gbàgbé horse. bíbélì ní sátánì gan máa ń sọra rẹ̀ di áńgẹ́lì ìmọ́lẹ̀. Remember the Bible says the even devil transforms himself as an angel of light. ẹni tó gun ẹṣin yìí And this ẹ má person gbàgbé riding the tí ẹ horse, bá kà síwájú ń tó máa tẹ̀lé ẹṣin tó gùn yẹn tó máa kó lọ́wọ́ tẹ̀lé ní èèyàn àjàkálẹ̀ àrùn ikú ọ̀run àpáàdì ló máa the tẹ̀lé. white horse is is characterized with wars, tó bá ti ń famine, jáde pẹ̀lú pestilence, ẹṣin death, yẹn and ń hair. tó máa tẹ̀lé lábẹ́ ìdìdí yẹn ní èèyàn Pestilence, àjàkálẹ̀ àrùn famine, ikú ọ̀run death, àpáàdì. and hair. tó bá jẹ́ kristi ni kristi ò kì í gbàrún pa ni kò If gbé it's ikú lọ́wọ́ kò Christ, pa Christ lọ́wọ́. don't attack with disease or so sickness. ìjọba tó máa ṣe táwọn ọ̀run akógun ti ìjọba rẹ̀ àrùn ajá èèyàn ajá ikú ajá ọ̀run àpáàdì tẹ̀lé So lẹ́yìn. his government will be characterized with famine, àlàáfíà ni pestilence, jésù death, wá and ní gbogbo hair. ìgbà tó bá ti ń So bọ̀ there ní won't be ayé. any peace there. But Jesus is a bringer of peace always. nínú gbogbo bíbélì In the Bible, aṣòdì nìkan ni bíbélì sọ nípa rẹ̀ pàápàá ní àádọ́rin ọ̀sẹ̀ dáníẹ́lì pé ó máa lọ láti ìṣẹ́gun dé ìṣẹ́gun. in the whole Bible, Antichrist was emphasized as the one that will go forth conquering and to conquer, particularly at the end of Daniel 78th week of Daniel. dáníẹ́lì orí keje In Daniel chapter 7, ẹsẹ̀ ìkeje sí ìkẹjọ from verse ẹ jẹ́ ká 7 kàkà to díẹ̀ 8, bẹ́ẹ̀. Daniel Ẹ rí i chapter pé 7. inú ìjọba aṣòdì ní ẹnìkan náà máa ń lọ láti ìṣẹ́gun tán máa ṣẹ́gun In the tẹ́nìkan lè government dùn of wọn lọ́wọ́. Antichrist. lẹ́yìn èyí yes mo rí níran òru sì kíyèsí ẹranko kẹrin tí ó burú jù tí ó sì lẹ́rù tí ó sì lágbára gidigidi ó sì ní eyín erin ńlá ó ń jẹ ó sì ń fọ́ túútúú ó sì fi ẹsẹ̀ rẹ̀ tẹ ìyókù mọ́lẹ̀ ó sì yàtọ̀ sí gbogbo àwọn ẹranko tí ó síwájú rẹ̀ ó sì ní ìwo 10 mo sì kíyèsí àwọn ìwo náà sì wò ó ìwo kékeré mìíràn kan sì jáde láàrin wọn níwájú èyí tí a fa 3 tu nínú àwọn ìwo ìṣáájú sì kíyèsí ojú gẹ́gẹ́ bí ojú ènìyàn wà lára ìwo yìí àti ẹnu tí ń sọ ohun ńláńlá mo sì wò títí a fi sọ ìtẹ́wọ̀n nì kalẹ̀. ó ti tó ìwo kékeré yẹn ni kẹ́ ẹ kíyèsí níbẹ̀ o abẹ́ ìjọba yẹn Observe the wọ́n small á jẹ horn. wọ́n á tẹ ìyókù mọ́lẹ̀ ìwo kékeré yẹn The small horn will tó rise. jáde láàrin yẹn It will ó ní come kẹ́ ẹ out from kíyèsí. the 10 afa yòókù tu and the 3 a máa will ṣe be ohun plucked tó out. wù a máa sọ̀rọ̀ And ńláńlá. we will behave the way he lies. ẹ o ìjọba aṣòdì ni. That is the so government pé of Antichrist. ẹnìkan gun ẹṣin fífún Yes, ó somebody- ń lọ láti ìṣẹ́gun dé ìṣẹ́gun Somebody kì í riding ṣe white horse, Kristi conquering from victory to a ṣe victory. bíi Kristi He is not Christ, but a he will ṣe appear bíi to be Kristi like ni Christ. He will appear to be ayé like adẹ̀rò Christ. pé Kristi And ni the world will be deceived to believe him kódà as àwọn Christ. ojú àrò pé Kristi ni In fact, the Jews will initially believe that he torí ó was máa Christ yanjú lára àwọn ìṣòro wọn because he will solve some of their a ṣe outstanding ìpàdé problems. àlàáfíà fún ọ̀sẹ̀ kan He will hold peace for a week, pé kò ní sí wàhálà ọ̀sẹ̀ kan that there won't be any problem for ṣùgbọ́n a tó bá week. ti ṣe mọ̀ pé Ọlọ́run nìkan ni òye dá májẹ̀mú He is God that never betrays. tó bá Jésù ni ó máa ń dá májẹ̀mú. The devil betrays. mo ń fi ń jọ́sìn lọ́sàn yìí nígbà tí mo ń jọ́sìn lórí ọ̀rọ̀ májẹ̀mú pé Ọlọ́run dá májẹ̀mú pẹ̀lú ọmọ Léfì God made a covenant with the Levites. májẹ̀mú wọn bẹ̀rẹ̀ nígbà tó sọ pé ta ló wà ní àti Ọlọ́run And that very covenant started when they were asked tí who gbogbo ọmọ ẹsẹ̀ ní was Paul on the ìṣà Lord's side. pátápátá tó jẹ́ pé ọmọ Léfì nìkan ló wá sọ́dọ̀ Mósè Only the Levites gathered to Moses. ìjọ yẹn lọ́lọ́run ti sọ pé àwọn ọmọ Léfì nìkan ló máa wá síwájú God now declared that Ó yà only wọ́n the sọ́tọ̀. Levites will come to my presence. nínú gbogbo òfin pátápátá In all the law, Léfì ló máa ń wọ ibi mímọ́ only the Levites Ó yà have wọ́n access sọ́tọ̀. to the Holy of tó bá Holies. jókòó sínú àgọ́ If they sit in the ìjókòó tabernacle, ti Léfì yàtọ̀ láàrin àgọ́ So- lẹ́nu àwùjọ gan bọ́n ṣe ń kọ́lé ó yàtọ̀ títí dé ìgbà tó máa dé millennium ibi tí ọmọ Léfì máa wà ó dá yàtọ̀ the, ó ló súnmọ́ the lọ. placement of the Levites are different from other tribes of Israel torí májẹ̀mú ọjọ́ because of nítorí God's ọ̀tún tẹ̀lé covenant Ọlọ́run with jáde. them. tó ẹ kíyèsí ẹ̀yin ọmọ Ọlọ́run So
ọ̀rọ̀ tó bá tẹnu ọlọ́run jáde whatever ọlọ́run God ò ní says, kó jẹ́. God will not èṣù nìkan ló ń dá májẹ̀mú. It's only the devil that denies. pé ọlọ́run sọ̀rọ̀ pé kò ní í ṣe gbàgbé ẹ̀ yóò ṣẹ. God cannot speak without gbogbo fulfilling tọ́lọ́run it. sọ lórí ayé yín ẹyọ kan ò ní í yẹ. Whatever God has said about your life will be ẹ accomplished. tún máa wo nígbà tí Phineas dìde láàrin Look at àwùjọ. when Phineas rose in the ọmọ Ísírẹ́lì tabernacle. náà dẹ́ṣẹ̀ ní The òrìṣà people ni of wọ́n ń Israel bọ̀. were wallowing in tí sin. Phineas yọ ẹ̀dà tó pa àwọn He tó pọ̀ drew nígbà tó his ń sword ṣàgbọ̀n. and destroyed the ọlọ́run bringers ní of mo problems. búra mo búra. God said, I swore ilé yín náà ti máa jàlùfáà lọ láéláé. that his family will continually be my mo ti priest. búra ni. I've sworn. bẹ́ẹ̀ ni ọlọ́run ò dá májẹ̀mú yẹn. God never broke the ẹyọ covenant. ẹnìkan ló ṣe ìbàjẹ́. Only one person committed mo error. ti sọ pé ilé yìí máa tẹ̀síwájú. But I said this must ṣùgbọ́n continue. ìwọ ò bọ́lá fún mi. But because you didn't mo honor me, mi ò ní yà kúrò nílé Árónì ṣùgbọ́n ilé bàbá tirẹ̀ wọ Élì kì yóò tẹ̀síwájú nínú ìgbà. your own father, your own father line, Eli, will torí no more pé continue in èmi my tó bá priesthood. bọ́lá fún mi lèmi yóò bọ́lá. Because anyone that honors me, fún I ọlọ́run ti honor. jókòó ti ìdílé Árónì síbẹ̀. God is with the tribe of Levi. agbá Élì síbò. Aaron. And Ọmọ Eli ẹ̀mí was kúkú swept lọ́jọ́ off the stage. àádọ́rin àlùfáà ọgọ́rin àlùfáà 80 prophets ni Sọ́ọ̀lù pa and lọ́jọ́ kan priests ṣoṣo. were slaughtered by Saul in a day. ọmọ tó tún jẹ́ ọmọ gidi Abiatari àlùfáà Abiathar tó tẹ̀lé Dáfídì nínú ogun. that followed David continually. ẹran ara tún lò ó It was used èdìmú by kí the mi flesh. pélédè Yorùbá èdìmú èpè jà He was bewitched somehow. èpè jà He was ó influenced. tún tẹ̀lé àwọn ọmọ lẹ̀tẹ̀ He àtúgbà kó followed nílé àlùfáà the rebels and àti Sádókù dípò rẹ̀ they were swept off from the priesthood. àlùfáà tí ó wọnú ìjọba Sólómọ́nì nìyí. But those are Kí ni mo sọ priests that débẹ̀? never entered into Ọlọ́run the májẹ̀mú covenant là of ń sìn Solomon. Ọlọ́run májẹ̀mú ló Olúwa wa God is God of Ọlọ́run covenant. májẹ̀mú ló Covenant olùgbàlà keeping wa God. òun là Our ń tẹ̀lé Savior. lẹ́yìn kì í da He májẹ̀mú never breaks covenant. ní ti èṣù ó máa da májẹ̀mú o Devil breaks tí ẹ bá covenant. wọnú májẹ̀mú pẹ̀lú ẹ ó máa dá o You enter into covenant with the devil, he will tí ẹ break bá it. bẹ́sù múlẹ̀ ó máa yẹ ẹ́ You o covenant with the devil, he will ṣùgbọ́n Ọlọ́run break nìkan it. ló dúró lórí Only májẹ̀mú God tó is aṣòdì máa da steadfast on his májẹ̀mú covenant. pẹ̀lú wọn á wá pera rẹ̀ ní Ọlọ́run. He will, at the tail end of his administration, he will break his covenant with the people and call himself God. á pera rẹ̀ ní He called Ọlọ́run himself God. so òun ní ènìyàn ọmọ aládé tí ń bọ̀ He is the man of the òun ní ẹni tí Ísírẹ́lì yóò gbà that the dípò people of Kristi Israel olùgbàlà will accommodate òun ni instead wọ́n máa of gbà Jesus. dípò Kristi They will olùgbàlà accept him at á least máa rí lábẹ́ ẹ̀kọ́ before, ìfẹ́ instead of Jesus. tẹ́ ẹ bá ti rí èké wòlíì You will see a tó false ń kọ̀rọ̀ prophet. èṣù ló rán wọn níṣẹ́ They were sent by the devil. èṣù ló rán wọn níṣẹ́. They were agents of ẹ wo darkness. ọjọ́ ọba Ahabu tí irinwó wòlíì bẹ̀rẹ̀ sí ń sọ àtọ́tẹ́lẹ̀ ẹ̀mí èṣù ló rán wọn níṣẹ́. They were inspired by demons. Bíbélì tí ẹ jẹ́ kó yà pé Ọlọ́run jókòó lórí ìtẹ́ God was sitting on the throne, àwọn ẹ̀mí péjọ and evil spirits Ọlọ́run wá gathered. bí àwọn ẹ̀mí yẹn pé ta ló ń fẹ́ And rán God was níṣẹ́ asking them who will go and succeed. oníkálukú ń sọ nǹkan tán They máa were ṣe suggesting. èèkàn jáde pé One came. bàbá ẹ ṣe àgbà mi láàyè Just allow me to kí go. ló ó ṣe What will you do? iṣẹ́ èṣù ni mo máa ń ṣe èṣù gan ló rán mi níṣẹ́ torí èké ni àti. I am an agent of darkness because the devil is a liar and the father of lies. mo máa di èké lẹ́nu àwọn. I'll become a lie. I'll become lies in the mouth of his prophets. torí Jésù jẹ́ ká mọ̀ pé apànìyàn ni àtún láti àtètè kọ́ ṣe èké ni àti. Jesus made it clear to us that he was a murderer from the beginning. so He is èṣù the ló ró liar ẹni and yẹn the father of orú lies. ẹ̀mí yẹn lágbára. He said he equipped that ó very dẹ̀ di èké lẹ́nu demon. gbogbo wòlíì. And the same thing he wọ́n equipped all dẹ̀ the sọ̀rọ̀ false bí prophets. olóòótọ́. And they prophesy as if they were saying the truth. ìsọtẹ́lẹ̀ wọn jọra. Their prophecies Ẹ ṣọ́ra o, ẹ̀yin yálé. were rhyme. ẹ̀yin yálé. You people that go ẹ̀yin to tí ẹ̀ tó houses, jẹ́ padà lẹ̀ máa ń jókòó tì. that you are basically after dreams. tó jẹ́ pé ẹnìkan wí ẹnìkan wí kí náà sọ lẹ́ fi ayé yìí Interested jókòó tì. in what people ìsọtẹ́lẹ̀ àwọn ẹ̀mí like. èṣù àjọra The lọ. prophecy of demons are similar. kò túmọ̀ sí pọ́lọ́ wà bẹ́ẹ̀. It doesn't mean God was there. irinwó wòlíì Ọlọ́run ò sí ń bẹ̀. So out of all those prophets, God was not there. òjíṣẹ́ Ọlọ́run ló jẹ́ ká mọ̀ pé Ọlọ́run ò sí ń bẹ̀. It was a single minister of God that made it known to ẹ̀mí us inú that ẹni God was not there. ṣé kò sí wòlíì Ọlọ́run nílẹ̀ yìí ni. And then that very man of ẹ̀mí God ẹ̀ ń sọ fún pé was àwọn there eléyìí no nǹkan tó ń prophet sọ of God yìí in this land. ìtọ́sẹ́lẹ̀ wọn ti tò Because all these rìndìnrìndìnrìndìn. prophets
prophets are, you know, they ìyẹn ni are bíbélì similar. náà ṣe kìlọ̀ fún wa gẹ́gẹ́ bí ìjọ. That's why God, Bible instructs tí us as ẹ̀mí a bá ń church. bà ní ẹnìkan ní ṣọ́ọ̀ṣì tó ń sọ If àsọtẹ́lẹ̀, anybody prophesies in àwa the church, yòókù afárábalẹ̀ gbọ́ o. all others will listen attentively. ẹ jẹ́ ká gbọ́ dáadáa o. Let's listen very ó lè well. dàbí òótọ́ kọ́lọ́hún It mọ̀ràn might níṣẹ́ appear o. to be the truth, but ó lè not, dàbí òótọ́ kọ́lọ́hún mọ̀ràn níṣẹ́ o. it might not be sent ẹ by jẹ́ ká God. farabalẹ̀ dáadáa. Let's listen very àwa well. ló máa gbélé bíbélì. We are going to àwa place ló it máa on the ronú lé Bible. lórí, àwa We ló are máa going to wò think dáadáa, on it and àwa then ló máa listen, ṣe ìdájọ́. even listen to the Holy Ghost. torí tẹ̀yìn ò bá Direction. ṣọ́ra á bèṣù lọ. Because if one is not careful, pápá ní he kẹyìn will be ọjọ́ taken yìí away by the ẹ̀mí devil. èké máa ń wọnú ìjọ láti tan ìjọ jẹ. Particularly ẹ̀ní this bọ́ sọ́wọ́ end ẹ̀tàn time, spirit lórúkọ of Jésù lọ. lies enter the church to ẹ rí deceive pé people. ọ̀pọ̀lọpọ̀ ìpéjọpọ̀ ló ní ẹ̀tàn yẹn ni wọ́n jókòó tí wòlíì èké ni wọ́n jókòó tí Many nínú congregations ìsọtẹ́lẹ̀. today gathered around the false prophets and prophetesses. ẹ̀mí kan náà ni The same spirit, ẹ̀mí tí ń ṣiṣẹ́ ìṣìnà. the spirit that worketh, Second Thessalonians ìṣùlóró wọn lágbára. Three. ẹ̀mí tí ń ṣiṣẹ́ ìṣìnà. the spirit of seduction. ìṣùlóró wọn ní agbára. ìwé Thessalonica kejì orí kejì. Second ẹgbẹ́ Thessalonians látẹsẹ̀ chapter. kẹta ká máa kà lọ díẹ̀díẹ̀. ẹ má ṣe jẹ́ kí ẹnikẹ́ni tàn yín jẹ Ṣé lọ́nà ibẹ̀ kọ̀nà. ìkìlọ̀ Let no fún one ìjọ deceive. ìkìlọ̀ fún ìjọ lórí ìpadàbọ̀ ẹ má jẹ́ kẹ́nikẹ́ni kó tàn yín jẹ ní ọ̀nà kọ́nà. Don't allow nítorí anybody pé to ọjọ́ deceive náà kì you yóò in dé any bí way. kò ṣe pé bí kò ṣe pé ìyapa nìbá kọ́ déná. ẹ tiẹ̀ ní sùúrù náà ẹ padà sẹ́sẹ̀ ìkíní sí kejì ẹ rí èdè bàbá Paul so káwa ìjọ lè mọ̀ pé ó ṣeé ṣe kéjọ gba ẹ̀tàn ó ṣeé ṣe kí ọmọ It ọlọ́run is kan tàn jẹ possible o for the church to be deceived. èṣù ò ní tàn yín jẹ o. May the Lord Yeah. never not deceive ẹ you. bá ẹsẹ̀ ìkíní sí kejì mo fẹ́ mú kókó kan jáde. ṣùgbọ́n àwa ń bẹ̀ yín ará yes nítorí ti wíwá Jésù Kristi Olúwa torí wa pé Jésù ń padà bọ̀ concerning the coming of our Lord Jesus Yes. Christ àti ti ìpéjọ wa sọ́dọ̀ rẹ̀. pé a máa gbà wá sókè á péjọ sọ́dọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí ìjọ. Kí ọkàn be gathered to him. yes. Kí ọkàn yín kí ó má ṣe tètè mì. ẹ má jẹ́ kẹ́nikẹ́ni ẹ má jẹ́ kọ́kàn yín mi o Jésù máa dé o yes. Tàbí kí ẹ má ṣe jáyà ẹ má jàyà rárá o. yálà nípa ẹ̀mí Ẹ̀hẹ́n. tàbí nípa ọ̀rọ̀. ìyẹn ni pé nǹkan tó máa jẹ́ ká jáyà ni pé ẹ̀mí mímọ́ ẹlẹ́mìí lè sọ̀rọ̀ nínú ṣọ́ọ̀ṣì tẹ́lẹ̀mí bá ti ń sọ ohun tó ń dẹ́rù bàyín nípa àpadàbọ̀ ẹ má farabalẹ̀ gbọ́ o ẹlẹ́mìí lè sọ̀rọ̀ o kò mí tí ó pé òótọ́ ló sọ ẹlẹ́mìí lè sọ̀rọ̀ o. If somebody might speak under the inspiration of the spirit to destabilize you or set you off balance. Don't Tàbí listen to nípa that. ìwé bíi láti ọ̀dọ̀ wa wá. a lè sọ pé àwọn àpọ́tẹ́lì ló kọ̀wé yìí o ẹ farabalẹ̀ gbọ́ o ẹ farabalẹ̀ wo They dáadáa might o. even say that this book was written by the apostles. Please look at it critically. èmi àtàwọn alàgbà ń ṣẹ̀kọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí à ń wo bíbélì tó wà lọ́wọ́ wa yìí bó ló ti wá bó la ṣe rí We náà. were holding, the leaders were holding held meetings some times ago, Àwa bẹ̀rẹ̀ looking sí at the wo source ìwé of this scripture, àwọn ìlànà tá a fẹ́ máa mọ̀ pọ́lọ́hún ló sọ̀rọ̀. the Àwa bẹ̀rẹ̀ sí canonization of the Bible. ọ̀pọ̀lọpọ̀ How ìwé do ni we wọ́n know? àwọn àgbààgbà ìjọ àtijọ́ Jordan There are many books tó that the dàbí elders òótọ́ tó removed. dàbí They òótọ́ resemble the truth tí ò ń partially, ṣe òótọ́ tó but not dàbí òótọ́. holding the head. fún àpẹẹrẹ báyìí ọ̀pọ̀lọpọ̀ ní òmò yìí pé àfikún wà fún ìwé Daniel ju nǹkan tó wà bẹ́ẹ̀ yẹn àfikún wà fún ìwé Esra ju There nǹkan tó wà are bẹ́ẹ̀ so many yẹn books. There àfikún are wà so fún ìwé many Esther books ju nǹkan in tó wà bẹ́ẹ̀ addition yẹn. to Daniel and Ezra there. Ẹ̀hẹ́n. But, kódà but we are removed. kódà agbára káká ni ìwé Jacob fi wọlé The ìwé book of Jacob James dáńkà yẹn passed agbára through káká a very strong ó gba ojú abẹ́rẹ́ kọjá scrutiny before it could be accepted. n tó fi fẹ́ kùnà It would have failed wọ́n to gbé be. ẹ̀kọ́ ẹ̀ lérí wọn ẹ̀yọ ẹ̀kọ́ kan tó ṣe ni wọ́n gbé lérí wọn wọ́n fojú wo pé ó dàbí ẹ̀kọ́ ẹ̀ fẹ́ kọlu ètò ìgbàlà ó fẹ́ kọlu ẹ̀kọ́ Paul pé olódodo yóò yè nípa ìgbàgbọ́ nìkan. Because of its introduction of works, in a way, in technical way, they want to believe that it almost went ìgbà against tí wọ́n á gbé lérí wọn tí wọ́n á justification by jọ náà wá faith. rí i pé ṣe ló ran ẹ̀kọ́ Paul lọ́wọ́ kò bà ẹ̀kọ́ jẹ́. When they look at it, they discover that it didn't violate the doctrine of Paul, but ìwé lè assisted it. jáde ẹ̀kọ́ lè jáde kó dàbí ẹ̀kọ́ tí ò Teachings sọ́lọ́hún like rán wọn níṣẹ́. Teachings that appear to be from God, so ẹ má jẹ́ they are kẹ́kọ̀ọ́ there. dẹ́rù bà yín. Don't be carried away by those doctrines yes ẹ má jẹ́ kí ìfihàn dẹ́rù bà yín. or revelations. kódà ìwà mi wọn á ní Paul ló sọ ní tán bá tẹ forúkọ òun tí ẹ má jẹ́ kéèyàn dẹ́rù bá yín Ọlọ́run ò dẹ́rù bá yín àwọn nǹkan kan gbọ́dọ̀ ṣẹlẹ̀ kí Jésù ò tó dé Bíbélì ní ká jókòó tì We shout should hallelujah. hold on to the Bible. Yeah. Many things will happen before Jesus comes.
so nǹkan tí Paul sọ níbẹ̀ ni pé bíbélì ní ká ẹ jẹ́ àjókòó tí o. You should hold onto the Bible ẹ má jókòó tí tenaciously. látàrán o. Not ẹ dream má and jókòó tí pé ẹni divination. yẹn ṣe ẹ̀kọ́ irú ẹ̀kọ́ wo ló ṣe. Or at any doctrine or teachings Gbogbo else tó wà ní bíbélì tó wà from lọ́wọ́ wa various yìí. quarters. Ó tò láti Genesis dé ìwé Ìfihàn. The Bible confirms itself. Kò kọlura. No, Kódà no controversy. olùkọ́ni máa ń ṣẹ̀kọ́ àdúgbò sínú agbami ẹ̀kọ́ No a máa tò ní controversy. a máa tò ní ti ìyà Kristi àti ògo tí yóò tẹ̀lé. Everything about the suffering of Christ and the glory that Ẹ we bọ́ sí can. ẹsẹ̀ kẹfà. Ẹ bọ́ sí After. ẹsẹ̀ kẹfà. Yes. Ẹsẹ̀ kẹrin I'm sorry. Ẹsẹ̀ kẹrin. ẹni tí ń sòdì Ẹni tí ń ṣòdì. tí ó sì ń gbé ara rẹ̀ ga sí gbogbo ohun tí à ń pè lé Á ọlọ́run gbéra rẹ̀ ga sí gbogbo ohun tí a ń pè ní. ọlọ́run tàbí tí à ń sìn tó bẹ́ẹ̀ tí ó jókòó ní tẹ́ḿpìlì ọlọ́run tí ó fi ara rẹ̀ hàn pé ọlọ́run lé Ẹ ò òun. sọ tẹ́lẹ̀ tó máa ṣẹlẹ̀ nígbà tó bá dé bó ṣe máa pera rẹ̀ ní Ọlọ́run ni Paul ń tẹnumọ́ níbẹ̀ yìí. Paul is emphasizing when the Antichrist at the tail end of his administration will declare himself as God. Ẹsẹ̀ kẹfà sí ìkeje. Yes. àti nísinsìnyí ẹ̀yin mọ ohun tí ó ti ń ṣe ìdènà kí a lè bá a fi hàn lé àkókò rẹ̀ nítorí pé ohun ìjìnlẹ̀ ẹ̀ṣẹ̀ ti ń ṣiṣẹ́ ná kìkì pé ẹnìkan wà tí Ìyẹn ni ń pé ṣe lákòókò ìdènà tá a wà nísinsìnyí. yìí iṣẹ́ ẹ̀ṣẹ̀ ń lọ lọ́wọ́. What I mean, works of sin are going on. Àwọn òjíṣẹ́ Ọlọ́run á dìde báyìí tó yẹ pé wọ́n ń gba ẹ̀ṣẹ̀ láyè rẹpẹtẹ tẹ́ṣẹ̀ ń lọ tán sọ̀rọ̀ Many àwọn ministers dọ́lọ́run. will accommodate Àwọn wòlíì ń sin. ṣiṣẹ́ ẹ̀ṣẹ̀ False lọ́wọ́lọ́wọ́ prophet báyìí walking in tán dàbí wickedness. olóòótọ́ tí wọ́n ń ṣe òótọ́ tó jẹ́ kéne wọn. They will appear to be truthful, but they are not. Ṣùgbọ́n ìjọ àtẹ̀mí mímọ́ ló ń dènà méṣù lọ́wọ́lọ́wọ́ o. It is the church and the Holy Ghost hindering the devil. Ẹsẹ̀ kẹjọ Perfect ẹsẹ̀ control. kẹsàn-án torí àkókò wa yes. Tẹsalóníkà kejìlá yes. nígbà náà ni a sì fi ẹ̀ṣẹ̀ ẹnì hàn Ẹhẹ́n. ẹni tí olúwa yóò fi èémí ẹnu rẹ̀ pa Bẹ́ẹ̀ni. tí yóò sì fi ìfihàn wíwá rẹ̀ sọ di asán Ẹhẹ́n. àní òun ẹni tí wíwá rẹ̀ yóò rí gẹ́gẹ́ bí iṣẹ́ sátánì Wíwá pẹ̀lú rẹ̀ agbára fẹ́ lò gbogbo wíwá rẹ̀ máa wá gẹ́gẹ́ bí sátani máa ro ní agbára. The devil will empower him. Sátani máa ro ní kí ni mo pé He o will be an agbára. epitome of the devil. The devil will empower him. Ẹ̀fàgì tani mo ló máa ro ní agbára o. The devil will Sátánì. empower him, whip him. Ẹ máa kà lọ torí mò ń kánjú ló àti fi sọ àmì gbogbo ẹ̀ àti iṣẹ́ ìyanu Ṣé ẹni bẹ́ẹ̀ èké yẹn a máa ṣe sí àmì a ṣe iṣẹ́ ìyanu èké. Perform false wonders and signs. àti pẹ̀lú ìtànjẹ àìṣòdodo gbogbo Ṣé ẹni bẹ́ẹ̀ yẹn? fún àwọn tí ń A ṣègbè. gbé nǹkan ẹ̀tàn lọ́wọ́ a gbé irọ́ lọ́wọ́ àwọn tó bá máa parun ló máa tẹ̀lé lórúkọ Jésù ẹ̀ ní parun o. Lies and deception with him, and many Ìdè people tó will lágbára follow níbẹ̀ him. nìyẹn May o. you not perish in Kódà ibi Jesus' kan wà name. tó jẹ́ pé mo máa ń bẹ lọ́run pé kọ́lọ́run ran gbogbo wa lọ́wọ́. There's a Ẹni point bá ti ń I tẹ̀ ilé normally ẹni beg bá God ti to ń help tẹ̀ us. ilé irọ́ Anybody irọ́ ló that- máa bá lọ. That accustomed his lifestyle to lying Tó bá ń and pẹ́ níbẹ̀ deceit. Ọlọ́run á jùúlẹ̀ kó máa bẹ́ If tàn it lọ. got to a point, God will abandon the person there. Òun ló ṣẹlẹ̀ sí gbogbo òun ló ṣẹlẹ̀ sí Ahabu àti gbogbo àwọn èèyàn rẹ̀. That Ọlọ́run was jọ̀wọ́ what wọn happened fún to irọ́. Ahab. Ọlọ́run fi wọ́n lẹ̀ It has fún irọ́. become his Ó fi wọ́n lẹ̀ fún habitual ìtànjẹ. character. Níbí yìí wọ́n nítorí pé wọ́n fẹ́ràn àìṣòdodo Ọlọ́run ẹ̀ka ẹsẹ̀ kejìlá lè Because máa the parí. people love unrighteousness. àti nítorí èyí ọlọ́run wọn rán ohun tí ń ṣiṣẹ́ ìsìnà sí wọn Ẹ̀rí bẹ́ẹ̀ yẹn. kí wọn kí ó lè gba èké gbọ́ Ẹ̀rí Ọlọ́run rán ohun tí ń ṣe kíni o iṣẹ́ ìsìnà sí wọn kán lè ṣe kíni. kí wọ́n lè gba Kán èké lè God gba gbọ́ sends strong ìgbọ́. delusion kí to wọ́n lè them. ṣe ìdájọ́ gbogbo àwọn tí kò gba òtítọ́ gbọ́ Ẹ̀rí bẹ́ẹ̀ yẹn àwọn tí kò gba kíni gbọ́ òtítọ́. tán ṣùgbọ́n tí wọ́n ní inú dídùn nínú àìṣòdodo Ṣé ẹ rí àwọn tó bá ti ń kórìíra ẹ̀kọ́ Kristi Anybody that tí à ń those kórìíra that ìlànà hate tó máa the kó wa teachings lọ́rùn of Ọlọ́run á Christ, máa wò wọ́n pé God will be looking irọ́ at ló them fẹ́ as wọn irọ́ ni wọ́n láìkí that o. these people like lies, Bí gbogbo ayé ṣe ń tẹ̀lé deception. omi àdúrà òróró àdúrà People báyìí Ọlọ́run following mi wò wọ́n anointed Ọlọ́run wò waters wọ́n. and anointed Lórúkọ oil Jésù here and ẹ̀ ní there. parun o. May you not perish. Ìbẹ̀rù gbanú ayé báyìí. There is fear in the world. People are seeking for refuge. ṣiṣẹ́ ìyanu They are Ọlọ́run wo seeking ní for kálukú. refuge and miracles. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run wo àwọn tó jókòó ti Bíbélì And God is looking for those who are tó jókòó ti ọ̀rọ̀ àjíǹde who are nìkan with the Bible tó jókòó and ti the èrò ìgbàlà resurrection. nìkan. Bí Who ẹ are bá just ṣe ń after kéde the ọ̀rọ̀ resurrection. àjíǹde tẹ́ ń sọ̀rọ̀ ìgbàlà Ọlọ́run ń wọ̀ṣì àti àwọn èèyàn ń kọ́ sí. God is looking at the reactions of So ẹ̀yin people òjíṣẹ́ Ọlọ́run ẹ má jẹ́ ọ̀rẹ́ towards yín o ẹ má jẹ́ ọ̀rẹ́ yín the o. death and resurrection of Pé Jesus. Don't be èrò lè tired, má you tètè ya minister. lẹ́yìn yín ẹ má jẹ́ ọ̀rẹ́ yín o. Don't be tired, Ẹ má please. jẹ́ ọ̀rẹ́ yín o. Don't relent your effort. Àkókò tí a wà yìí This time, Ọlọ́run ń wọ̀ṣì
God is watching. ṣé ẹ ra àwọn tẹnu wọn dùn sí ẹ̀tàn Those who tó delight ń dùn in sí deceit, àìṣòdodo yẹn who delight in our àkókò righteousness, ń bọ̀ tọ́lọ́run á jù wọ́n lẹ̀ nínú in time ìrìnàjò wọn comes, láyé God will leave á them to fi their wọ́n own. sílẹ̀ fún iyè rírà He will leave them pẹ̀lú for ẹ̀dì tó lò emptiness. á rán ohun tí ń mú ní ṣìnà He will send strong delusion to them. ohun tó ń mú ní ṣìnà Strong delusion. kí wọ́n lè gba kẹ́ni gbọ́. The influence that will make them, make Ìyẹn ò it ní easier jẹ́ for ìpín tí them yín o. to be deceived. Amen. Kì í ṣe ìgbà aṣòdì ló máa ní ohun ìmúṣẹ lọ́wọ́ o. It's happening àwọn tó bá now. wà ní ṣọ́ọ̀ṣì tó ń fi òótọ́ ń fẹ́rọ́ kọ́ra There are people in the church that tó ń have ṣẹ̀tàn kọ́ra. developed lying habits. ìjọ tọ́lọ́run bá máa ránṣẹ́ sí wọn wọn ò ní gbọ́. The day God will send to them, àáka bíbélì message tí wọ́n them, tẹnu they wọn won't náà máa hear. tẹ̀lé. They will follow Ọlọ́run á fi lies. wọ́n sílẹ̀ fún kí ni mo pé. God will lead Ìríra. them to strong delusion. ẹnìkan sọ lókè odò gbogbo wọn ò lè purọ́ ẹnìkan sọ ní kẹ́nẹ́ kan gbogbo wọn ò lè Running purọ́. helter skelter, pàápàá going yìí here tẹ̀ ń and gba there. ẹ̀sọ́ tẹ́lẹ̀ lọ́dọ̀ àwọn aráalé yín. Particularly those Àwọn of tẹ́ you ń that gba ìran. receive prophecies from your family members. ó jẹ́ kí n rántí. kẹ́nẹ́ kan ṣẹlẹ̀ ilé mi lọ́jọ́ nígbà kan. Something happened in my family some one of times the cases ago. tó dùn mí jù nínú ìrìn àjò family mi It mo fẹ́ pained sọ̀rọ̀ me lé lórí. mostly in the journey of my family. tó dùn mí jù láyé. ọmọ mi kan One of ọmọ my, dáàdì mi ni ọmọ mi náà ọmọ mi ni nígbà tó kọ́ ọmọ mi ọmọ dáàdì mi ni mo sọ̀rọ̀ they are just my half brother. one of Ọmọ mi ni my gbogbo half wọn brother, dáadáa. torí mo ju gbogbo wọn lọ dáadáa. ó sick he was sick. ó ti di time tí dáàdì mi ti ní ìgbàgbọ́ nínú nǹkan tọ́lọ́run ń ṣe láti pàṣẹ wa. Now that time our father had tilted towards faith. bàbá wa ní kán lọ́ọ́ máa gbọ́ ọmọ bá mi. The father ordered the boy to be brought to me. àṣìṣe tèmi mo tó fẹ́ dùn mí. My own error there. mi ò rí lọ hospital. I never gbogbo attended àwọn ọmọ mi ò hospital. lẹ́sẹ̀ o gbogbo àwọn ọmọ tí mo bí mi ò bí wọn hospital. All my children were Gbàgbọ́ not born Bíbélì in nìkan mo the fi ń tọ́jú hospital. ọmọ. So, I depend on ọmọ the yẹn dé faith of the kò Bible. ká bíbélì tí mo gbàdúrà fún mi ò gbé lọ sí hospital. The child came, I read the Bible and prayed for him. now ìgbà tí mo wá rí i pé kéèsì ẹ̀ ń nira When I discovered that his case Ibi is tó yé mi mọ̀. increasingly difficult, mo bá gbé lọ sí hospital alpha mo gbé lọ ń gbà I yẹn took him- alpha ń rain ń gbà yẹn. I took him to Alpha. ẹ̀rọ tèmi ni pé ó yẹ kí n gbé lọ sí irú Wesley tó jẹ́ wípé specialist hospital tó ń ṣe oríṣiríṣi test káàkiri that was my error. My error was that I would have taken him to Wesley Teaching Hospital where several tests would be carried out. ẹ mọ nǹkan tí mo fẹ́ mú jáde What I wanted to bring nígbà up, tọmọ yẹn délé mi when the child came to my house, wọ́n bẹ̀rẹ̀ sí í ránṣẹ́ láti ilé messages wọ́n ti ṣèwádìí ní gbogbo ibi ẹnìkan ló wà nídìí ọ̀rọ̀ rẹ̀ ẹnìkan ló ń jẹ́jẹ́ ẹnìkan ló that fẹ́ jájẹ́ they have mo fi investigated lé wọn that the boy was to be devoured by an See. agent of darkness. mo gbé ọmọ ìdí hospital ní alpha I wọ́n took- jáde yẹn níwájú hospital báyìí wọ́n ń ṣètùtù wọ́n ń jáde yẹn wọ́n ń gbádìí yẹn wá láti ilé tán wá jáde They yẹn. brought a fowl from home and conduct Well, sacrifice in the presence of, in front of that hospital. gbogbo barricade tí mò ń mọ My attempt to ward them away, but unfortunately for me the boy passed on. eventually the boy died. ó dùn mí gan púpọ̀. It pained me. ohun tó dùn mí níbẹ̀ mo sọ fún yín yẹn ká ní pé mo ti gbé lọ sí hospital nígbà tó ti dé kí mi má fi wé àwọn ọmọ tèmi bí tó tẹnu mi jáde tó yẹ pé mo ti tọ́jú wọn láti kékeré. If I had taken the boy to Wesley the hospital ló yẹ kí n lọ. initially, I should have gone to But wọ́n máa Wesley. gbé lọ síbẹ̀ yẹn But when I, àwọn yẹn ò lè ṣe much. those people cannot do much. bẹ́ẹ̀ kí ni mo fẹ́ mú jáde ńbẹ̀ ni wípé wọ́n láwọn tó ń wọ àtẹ́wọ́ wọ́n ti rí That the, àwọn tó ń da the permits wọ́n have ti rí discovered. àwọn tó ń ṣe kinní kan So, wọ́n ti ṣe the stargazers, they Kódà, discovered that he was. wọ́n jẹ́ kó Some yé people mi were dáadáa behind pé him. méjì lẹ́ni yẹn fẹ́ jẹ mo wá gbẹ́sẹ̀ mi balẹ̀ They told me Ara wa that ni mí. the destroyer want to destroy two. ara ní mi gan I was in láti pain. lọ kí bá Ọlọ́run I went to God. and God answer my prayers ọmọ yẹn Kẹ́hìndé ni ó kú wọ́n ní ìdòwú ẹ̀ ń lọ wọ́n ní wọ́n tẹ pín òun náà mo ní eléyìí ò lọ So the boy was carrying it. They said that even Idowu will follow. mo léléyìí ò lọ I bí say Idowu goes mo wá nowhere. gbẹ́sẹ̀ mi balẹ̀ ànbá ìran ẹ̀ bá jáde ní gbogbo àgbáyé Whether we have Pé 1,000 plus Kẹ́hìndé lọ revelation pé kí ìdòwú lọ that Kehinde Never. has gone, that kìkì Idowu bẹ́ẹ̀ should nìkan also. ṣe dènà. So somebody must Ọlọ́run dẹ̀ disturb gba them. Ọlọ́run dẹ̀ gba ìdòwú fún mi. And God will deliver Idowu. Nítorí náà ẹ̀yin tó bá ń tẹ́ ẹ̀ bá ṣọ́ra
If you are not careful, tẹ́ bá rí bọ́n ṣe ń to, you will be forced to believe pé ẹnìyẹn ló ń jẹ wọ́n. you Kódà might ìyá even wọn be gan-an forced ló to ń jẹ wọ́n. believe at their revelation presentation wọ́n ní gbogbo ibi ni wọ́n ti rí. that they've discovered everywhere. wọ́n rí nínú òbí. wọ́n rí nínú in palmistry, wọ́n rí nínú in stargazing. wọ́n rí nínú kẹ́nẹ́ kan. ẹ ṣọ́ra. Be careful. ẹ̀tàn ò ní mú yín o. May you not be deceived. ẹ̀tàn ò ní mú yín o. May you not be deceived. mo lẹ́tàn ò ní mú yín o. May you not be deceived. àwọn wòlíì máa ń dá èrù sílẹ̀ ohunkóhun tó bá ti mú ìbẹ̀rù wá. They foment trouble. They create to fear. say the Bible ohunkóhun tí kò bá tẹnu Any ẹ̀ka ọwọ́ prophecy that ẹ̀ṣẹ̀ ni. is of fear is not from anything God. not of faith. Romans chapter 14 verse 23. Anything that is not of faith is sin. Ohunkóhun tí ó bá ti inú ìgbàgbọ́ wá ẹ̀ṣẹ̀ ni o. Whatever breeds fear is sin. Ohunkóhun tó bá ti mú ìbẹ̀rùbojo wá ọ̀dọ̀ Sátánì ló ti wá. Ohun tí ò bá ti kíní láyà Ọlọ́run kọ́ ló rán Any níṣẹ́. prophecy that doesn't Ohun tí ò bá ti jẹ́ kẹ́rí ikú give Jésù you àti àjíǹde confidence kò tọ̀dọ̀ Jésù wá. that takes you closer to Ohun tó God. bá ti ń jẹ́ kẹ́rí ènìyàn ju Ọlọ́run yan ọ̀dọ̀ Any èṣù ló ti wá. prophecy that, or revelation that makes you to see the devil more than God is from Tí the ohun devil. tán sọ bí èṣù ṣe lágbára tó èṣù wo Mystifying the èṣù devil, wo. beautifying the devil, magnifying the devil than God is from Shout that part of darkness. hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Mo ṣe àlàyé yìí pé èṣù ló máa ró ọkùnrin ẹlẹ́tàn yìí ní agbára nígbà tó bá dé. Satan will empower this Ẹ jẹ́ man fi bíbélì tí kò lè yé when wa. he comes. Ẹ jẹ́ fi bíbélì tí kò lè yé wa. Ìwé ìfihàn orí ìkẹtàlá ẹsẹ̀ ìkejì. In Revelation àti ẹsẹ̀ chapter ìkẹrin. 13, Wọ́n á ro lágbára ni. verse 2. Wọ́n á ro lágbára ni. You will be Ẹranko empowered tí by mo the rí devil. náà sì dàbí ẹkùn. Bẹ́ẹ̀ni, Ẹsẹ̀ rẹ̀ sì dàbí ti bẹ́árì. bẹ́ẹ̀ni, Ẹnu rẹ̀ sì dàbí ti kìnìún. bẹ́ẹ̀ni. Dágọ́nì náà sì fún lé agbára Ẹ rẹ̀. gbọ́ bẹ́ẹ̀ yẹn. Dragoni fún ní kíni o. Agbára rẹ̀ àti ìtẹ́ rẹ̀. Dragoni ló ń jésù. Ó fún ní agbára rẹ̀ àti ìtẹ́ Ìtẹ́ rẹ̀. rẹ̀. Dragon, Àti the ọlá dragon ńlá. there is Ṣé the ẹ̀rí bẹ́ẹ̀ devil. nǹkan mẹ́ta ló fún agbára ìtẹ́ ọlá ńlá ló máa fún. He gave him power and also gave him his seat and his great Tó authority. ẹ̀mí ẹ̀tàn tó wà nú ayé lónìí èṣù ló máa ń rún wọn ní The agbára. spirit of deception Á in the fún ní world ọlá today, ńlá, á fi àṣẹ lé wọn lórí devil will equip láti them, tàn ènìyàn give jẹ. them honor, give them Fún àwọn great ẹ̀mí power. yẹn ti bọ́ sí gbòòrò ní Those kẹyìn ọjọ́ spirits yìí. are rampant Fún ẹ̀yin today. ọmọ Ọlọ́run You tí children of aṣòdì God, tó ń bọ̀ tí wòlíì èké tó ń bọ̀ là ń sọ yìí. Wòlíì èké pọ̀pọ̀ ti dénú ayé. we are looking at the Antichrist that is coming and the only false prophet coming. But there are Kódà- so many of them today in the world. Jòhánù sọ̀rọ̀ púpọ̀ nípa wọn. John Nínú àwọn spoke a episteli lot about them. Ó ní ẹ ti gbọ́ ti eléyìí tó ń Ye bọ̀. have heard Ó ní ṣùgbọ́n ní wọ́n wà nú ayé. that the Antichrist is coming. Ó But ní there wọ́n are ti so ọ̀dọ̀ many wa of them jáde. Ó ní wọ́n today. ń ṣara wa. They appear to come from us. They are not Wọ́n part ti of ọ̀dọ̀ wa us. jáde. Wọ́n ń ṣara wa. They appear to come from Ó ní us. tí They wọ́n bá are not jára wa part of us. wọ́n á máa tẹ̀lé ẹ̀kọ́ tá à ń If they ṣe. are from us, they will to Ẹnikẹ́ni tó our bá own jẹ́ ti Kristi line. á máa sọ̀rọ̀ nípa bí a ṣe parí ẹ̀ṣẹ̀ nípa ikú oró orí igi àgbélébùú. Anyone that is of Christ will speak on how faith Ohunkóhun tí ò bá was ti nipped gbé in bí the a ṣe bud parí ọ̀rọ̀ on the ẹ̀ṣẹ̀ cross. tí ò tẹnu mọ́ kò tọ̀dọ̀ Ọlọ́run wá. Anyone that never emphasized the Agbágo removal of sin on the cross ìdájọ́ kò ní is ọwọ́ not wa. from God. Is not from God. Tí ò bá ti sọ bí a ṣe jí Jésù dìde fún ìdáláre wa. If he doesn't talk about how Jesus was raised for our justification, Tí ò tẹnu mọ́ he never bí a emphasizes ṣe mú it, aṣọ òdodo wọ̀ wá. how we were Tí garmented ò tẹnu righteously, mọ́ bí a ṣe fún wa ní ìyè ayérayé. and how we were Tí given ò tẹnu eternal mọ́ bí a life, ṣe máa bá Ọlọ́run gbélé títí ayérayé. and he never emphasized how we will live Ẹ with God kíyèsí ẹ̀kọ́ eternally. yẹn dáadáa o. Ó Examine dàbẹ̀ ni that pé person. ìsàlẹ̀ ló ti jáde. That person Ìbá máa comes ṣiṣẹ́ from the ìyá devil. tí ò jẹ́ ká mọ̀ pé Jésù Ọlọ́run yọ́nú nípa ẹbọ Jésù. He never make us to understand that God was appeased through the blood Ohunkóhun of tí ò Jesus. bá ti wú ọkàn wa sókè kó mú ọkàn wa gbéná. Ká rí pàtàkì nǹkan tí ikú Jésù àjíǹde rẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ lórí pẹpẹ ṣe fún wa láti kí wá láyà ọ̀dọ̀ èṣù ló ti wá. Any message that doesn't bring a stir in our spirit to see how Jesus died for us and how his blood on the throne has made us right. Àlákàlà tẹ́ ẹ bá ti lá. Any dream you have, Àlákàlà tẹ́ ẹ bá ti lá. any dream you have Tó bá ti mú yín ṣe iyèméjì lórí iṣẹ́ tí Jésù ṣe that makes kò you to tọ̀dọ̀ Ọlọ́run wá. doubt the works Kò of tọ̀dọ̀ Ọlọ́run wá. Jesus is not from God.
ìsọtẹ́lẹ̀ kí sọtẹ́lẹ̀ any prophecy tó bá ti jẹ́ kẹ́ ẹ ṣiyèméjì that makes you to lórí doubt ẹbọ Jésù about lórí the àjíǹde doctrine Jésù of Jesus, lórí ìjókòó the Jésù death, lọ́wọ́ tún burial, and Ọlọ́run kò tí resurrection ọ̀dọ̀ of Ọlọ́run wá ó Jesus fẹ́ mú yín is ṣìnà not ni from God. He's about ó to fẹ́ mislead gbà you. tọwọ́ yín ni He's about to lure you into ẹ darkness. làlá èmi náà ńlá o You mo tẹ̀ máa ń lá have tó pọ̀ dreams. gan-an tó bá sọ I fẹ́ni tó do. ń lálàájú mo lálàájú gbogbo yín lọ Let me, I tell you, I lálàájú gbogbo have yín dream more lọ mo tẹ̀ than láwọn kan lónìí báyìí many of you. tí mo dẹ̀ ka bíbélì lé bíbélì mi máa ń kà lé wọn When I lórí read, when I have bíbélì a dream, gidigidi ni mo I máa ń kà read lé the wọn Bible lórí to bíbélì it. máa ti ka bíbélì lé wọn lórí I will read the ọtẹ pẹ́ Bible ju to ògbọ́n it. nǹkan tí Jésù ṣe ni I will ògbọ́ read the eléyìí Bible. ni ògbọ́ I eléyìí ni emphasize the ògbọ́ eléyìí ni Bible. I emphasize the Bible. kó bá fẹ́ dàrú mọ́ mi lójú màá ní Ọlọ́run If I'm about to be tó bá ti confused, jẹ́ ìwọ ni I will say, God, if you are the one, wàá rántí ẹbọ then you remember wàá sacrifice. rántí ikú oró You remember the wàá rántí awful agbára death. àjíǹde You remember the kó resurrection. bá ti máa jẹ́ pé ìwọ ni And if you are not the one, ìwọ tó wá ń ṣiṣẹ́ yẹn You that rántí come pé to do that. ajíǹde fún ìdáláre ni remember I have been justified. màá wá gbàyàjọ́ lé lórí Then I will invoke the Bible upon òkú it. òǹbẹ́ nìyẹn That marks the end. aláyẹ̀ ò ní ṣe The dream will never come to. ibi tó ti wá ló máa padà sí ọ̀nà tó bá wá ló máa bá lọ It will reverse. bonimo ló máa bá lọ It will reverse. bonimo ló máa bá lọ It will reverse. ìwà sì máa jáde pẹ̀lú àlá ń máa bẹ̀rù. For you to be fidgety. kódà wọ́n lè with fi dream. ọ̀hàn mi gan tí mẹ́bàá aṣọ́ra kan fi ọ̀hàn You mi might even be shown kó to ní me wo méje lórí that you have 7 horns in your head. tí mo bá rí wo méje lórí ẹ̀ báyìí mi ò tẹ̀ ní sọ pé ṣù ni ọ́. If I see 7 horns on your head, I will màá not ní even term you to ẹ̀mí be the mímọ́ máa devil. dé ọ lálejò láìpẹ́. I want to believe that the mo Holy ti Ghost gbé ẹ lọ will visit sínú ìwé you. ìfihàn orí kẹrin I'm taking you to Revelation chapter 4. wọ́n ní ojú méje ìwo 7 méje eyes, tí í ṣe ẹ̀mí ọlọ horns, which tí í is ṣe ẹ̀mí the Spirit tó of bá rí God. wo méje lórí rẹ̀ If báyìí I see agbára 7 ẹ̀mí máa ń horns gbé on ọwọ́ your head, that you are possessed of the Holy Ghost, láìpẹ́ wà á bọ́ sí that gbòòrò very soon tó a máa dábìlà God will fún Jésù separate olùgbàlà you. ìmúdédé rí pásítọ̀ Samuel bẹ́ẹ̀ pẹ̀lú ìwo méje olójú méje I see him màá with ti kọ́kọ́ 7 jọ́sìn lọ horns and 7 màá níṣẹ́ ìfẹ́ máa bú láìpẹ́ Then I believe that ilé ìtẹ́ máa rò God is about to òkìrìkà celebrate àjẹbùkù instead of tagging the person in Ọlọ́run á which jẹ́ kí bíbélì kò yé wa o. understand the Bible. so ẹ má jẹ́ kí àlá tàn yín Don't be deceived by ẹ má dreams jẹ́ kí ẹran gbé yín lọ or ẹ revelation má jẹ́ káwọn ẹlẹ́tàn gbé yín or lọ deceivers to lure èṣù you máa ń away. rú àwọn tirẹ̀ ní agbára But devil will equip his own ẹ children. má gbàgbé Don't forget. ó máa mọ ìjìnlẹ̀ tá a máa tú àṣírí ìjìnlẹ̀ nígbà tó bá gbé fẹ́ ṣèjọba He rẹ̀ láyé. will be decoding mysteries Thank you very when he much. comes. torí àkókò mi torí mi ò ní pẹ́ síwọ́ ẹ̀kọ́ yìí a ní agbára iṣẹ́ ìyanu ìwé ìfihàn You orí have the power of miracles. thank to you do very much miracles. a máa ṣiṣẹ́ ìyanu kódà ó máa ní wòlíì oníṣẹ́ ìyanu tó máa gbé You sọ̀rọ̀ even have a prophet that thank you will very much specialize ìwé in ìfihàn miracles. orí ìkẹrìndínlógún ẹsẹ̀ Revelation kẹtàlá sí chapter ìkẹrìndínlógún 16. ó máa ní wòlíì oníṣẹ́ We ìyanu have a sọ̀rọ̀ prophet specializing mo sì in rí àwọn miracles. ẹ̀mí àìmọ́ mẹ́ta bẹ́ẹ̀ni bí ọ̀pọ̀lọ́ bẹ́ẹ̀ni wọ́n tẹnu dragoni náà àtẹnu ẹranko náà àtẹnu wòlíì èké náà jáde wá bẹ́ẹ̀ni nítorí ẹ̀mí èṣù ni wọ́n bẹ́ẹ̀ni tí ń ṣe iṣẹ́ ìyanu ẹ̀mí èṣù ni wọ́n ti ń ṣe kí ni mo pé o Iṣẹ́ iṣẹ́ ìyanu. ìyanu The evil spirit performing tí ń miracles ṣe kí ni wọ́n pé o behind Iṣẹ́ the ìyanu. miracle working man. nígbà Àwọn tí- tó bá dé ìwé ìfihàn orí ìkẹtàlá ẹsẹ̀ karùndógún Revelation àwòrán chapter rẹ̀ 13 àwànú verse dé báyìí 15. ẹni bá fọwọ́ kan àwòrán rẹ̀ àìná máa jáde Even the almanac, the 13 picture 15 will be ẹ̀ka a jáde sì fi Wonder. fún un láti fi ẹ̀mí fún àwòrán ẹranko náà àwòrán kí ó máa ẹranko sọ̀rọ̀. kí ó máa ṣe kí ni Kí ó máa kí ni sọ̀rọ̀. fọ́tò ṣe ń sọ̀rọ̀ fọ́tò kí fọ́tò Buhari nínú ilé yín bẹ́ẹ̀ kó máa sọ̀rọ̀ The photo of the man will be speaking and performing miracles. gbogbo ẹ̀yà máa wólẹ̀ ni The whole world will tẹ́ ẹ bá bow. béèrè lọ́wọ́ ẹ̀ á sọ He must be a ẹ mọ̀ Superman. pé ìkẹta yé ń fẹ́ nìyẹn Those are the ordinary things lè that the nú àwọn world ìjọ kan like. lónìí báyìí kọ́ ní sọtẹ́lẹ̀ bá ń sọ̀rọ̀ kí ni a máa ṣe síwájú rẹ̀. If prophecy comes Ew. out today, everybody will pay attention. tí ọmọ kan bá dédé rìnrìn àjò ẹ̀mí ọlọ́jọ́ mẹ́sàn-án If somebody is wọ́n á dẹ́ni confessing fẹ́ sọ̀kalẹ̀ his One day, his freedom. journey for 9 àwọn days, ẹ̀mí tó lágbára jù máa wà á dàpàdé Everybody will be torí wòlíì attentive. fẹ́ jẹun náà máa máa kúrẹ́ níwájú rẹ̀ people olúwa begin mi to bow down. ṣé kí n lọ tọ̀ lọ́la olúwa mi ìyàwó tó wà nílé mi ń gbógun tì mí They ṣé will kí n be fẹ́ mi continue to adore him or á dẹ̀ máa her, sọ fún un pé kó fẹ́ mi and he might be prophesying lẹ́yìn or ọmọ instructing mẹ́rin him á ní kó or fẹ́ her mi to marry á another ní one. àjẹ́ pátápátá ní tètè lé sígbó kíákíá ọmọge kékeré kan ń bọ̀ bẹ́ẹ̀ yẹn ó máa wá dé ọ lálejò lọ́la tó bá ti pàdé ẹ̀ lójú ọ̀nà òun gan lẹni náà
He might even tell you Ọlọ́rẹ̀. that you are going Ata to ọlọ́rẹ̀. meet up with somebody Wọ́n kọ́ ló tomorrow. máa wá o. When you Àkàtà come, ọlọ́rẹ̀. Ó bá that ti ta should be the ọlọ́rẹ̀. person. Òun ni mo rán sí ọ. Adẹ̀rí ọmọge lọ́la. Táǹtì ló lágbára. Tó ń bọ̀ Or wá even be dàdé. someone that have been Adẹ̀ta ọlọ́rẹ̀. equipped by the devil. Ayé yín ò ní dasán. May your life- Amen. Wọ́n láyé yín ò ní dasán. Amen. So ẹ̀tàn ni o. Ẹ̀tàn ni o. That's deception. Alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀. Mo Is pè ní jẹjọ mo ní mẹ́ta lọ́kàn ni wọ́n. Èṣù. the Trinity. Ẹ̀kẹta. Devil, Eh, Antichrist, ìkẹta, false prophet, ẹ̀kárí. Ẹ̀mí ọ̀pọ̀lọ tó tẹnu wọn the jáde. spirit of frogs in their Ẹ̀mí mouth. ọ̀pọ̀lọ tó Spirit tẹnu of wọn frog jáde. Láti tàn ayé jẹ. to deceive the Ẹ pàdé world. mi lọ́sẹ̀ tó ń bọ̀. Next Ẹ week, rí we bẹ́ẹ̀ mi will yẹn ṣe máa ṣiṣẹ́ mi see ọ̀pọ̀lọ how yẹn the ṣe tó spirit máa will ṣe. be working. Ẹ̀mí ẹ̀tàn ni. The spirit of deception Lórúkọ Jésù kò ní mú yín o. Amen. be Mo deceived. ní kò ní mú yín o. Amen. Àkókò tá a wà yìí ẹ kíyèsára. This time we should be very cautious Kí a má fi ẹ̀tàn gbé wá. so that we will Ntọ́ not kàn be wá nìyẹn o. deceived. Torí ó ń súnmọ́lé. Ó ń súnmọ́lé. The coming of the Lord is at Ó ń hand. súnmọ́lé. Is at hand. Bó ṣe ń súnmọ́lé. As it is at hand, Ní èṣù ń rán àwọn èèyàn rẹ̀ sí devil gbòòrò. send his delegates. Ẹ wá here ẹ̀tàn and tó bá there. gbogbo ayé kan yín báyìí. Look at this very threatening Tí gbogbo ayé disease. ń bẹ̀rù báyìí gbogbo ìlú shut The down. whole world is in Gbogbo ìlú trouble. shut down. The whole world. Gbogbo ìlú shut down. The whole world is in Kódà trouble. Prime Minister Britain total shut down. The Prime Minister of Hey, Britain ẹnikẹ́ni has nígboro. declared total shutdown in Wọ́n Britain. educate àwọn aráàlú. Wọ́n ò fún wọn ló fi dragoni. Wọ́n educate oníkálukú gbélé ẹ. They educate them and Torí counsel òkú them to kú, remain at òkú home. lọ. Because people die. Òkú lọ. People die. Àjàkálẹ̀ àrùn yóò dé. Pestilence will arise. Kọ Jésù. That's the teaching of Jesus. Àjàkálẹ̀ àrùn ti ń jà ṣùgbọ́n eléyìí tó wá lágbára. This one is universally threatening. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Ọlọ́run Ọlọ́run mọ̀ sí o. But you children of God, it Mo is lọ́lọ́run part of ṣe. God's program. Mo lọ́lọ́run It ṣe is part of God's program. kò kan ìjọ o. The church is exempted. Ẹ ní nẹ́pẹ̀ nínú rẹ̀ You o. will never Amen. Ẹ má gbàgbé Don't forget, orílẹ̀-èdè láàrin you are a orílẹ̀-èdè. nation among nations. Ẹ̀yin wá sí òkè Ye have come to Mount Zion, ìlú Ọlọ́run. the city of the living God, Ẹgbẹ́ áńgẹ́lì in the company of innumerable angels. ìjọ mímọ́ ìjọ àkọ́bí tí a The korúkọ holy wọn níbo. God begotten, So, written in gbogbo àwọn heaven. tí ó bá ti rí gbàlà a korúkọ wọn níbo. As many whose Ẹ names wá sí born ibi again, ìwọ̀n their names are written in ẹ̀jẹ̀ heaven. tí ń sọ̀rọ̀ ohun rere. You come to the place of the sprinkling that speaks better than that of Abel. Ọlọ́run ò gbẹ̀san lára yín. God is no more vindicating on Ọlọ́run ti you. gbá aago ìbínú kúrò lọ́wọ́ wa. The cap of A ò wrath yàn wá has been sí removed off ìbínú you. bí kò ṣe ká sí ní ìgbàlà. We nípa were sí not Jésù. invited to wrath, but Fún ayé to tí ìjì ń salvation. jà yìí. In this world that Ọlọ́run is náà ò storm, kanú. God is not Ọlọ́run fẹ́ mú kinní kan jáde ìgbàlà ní ti Ọlọ́run God's wa. target is salvation. Ìgbàlà ní ti Ọlọ́run wa. Salvation Òun ó is gba of the ọlá, Lord. òun ó gba ògo. He will take glory Lẹ́yìn and ọ̀rọ̀ honor. yìí, Ọlọ́run ó gba ọlá, At the yóò end, gba God ògo. will take glory and honor. Tí ẹ má jẹ́ kí ọkàn ẹnikẹ́ni kí ó Don't dà. be troubled. Jésù ń bẹ lórí ìtẹ́. Jesus is on the throne. Ẹ̀jẹ̀ ń bẹ lórí ìtẹ́ pẹ́. There is blood on Bí the ò ní bá wa. Amen. Ẹ ní nẹ́pìn nínú àjàkálàrùn tó ń lọ ní You will ìlú. never partake of the pestilence. Ojú Olúwa yóò máa bá àyẹn lọ. And the eyes of the Lord will go Ẹ with má you. gbàgbé ẹ̀kọ́ alàgbà tó ṣẹ̀kọ́. Don't forget about the Ọ̀sẹ̀ tó ń teaching bọ̀ ló máa pé 2 weeks. of Tó ṣẹ̀kọ́ fún wa lórí Psalm 91. he did a teaching on Psalm 91. Ó ṣẹ̀kọ́ yẹn ó jẹlẹ̀ yeyeyeye fún wa just 2 weeks ago. Ó tẹnumọ́ fún wa. He emphasized it. Etí ẹ̀mí mánà tó kìlọ̀ fún wa gẹ́gẹ́ bí And the Holy ìjọ. Ghost wonder. Pé etí lẹ̀ ẹ́ máa fi gbọ́ You o. will hear with your Amen. ears. Ibi ò ní bá wa o. Evil will not come near Ibi you. ò ní bá wa Evil o. will not come near you. Kí n tó parí ẹ̀kọ́ ìdúpẹ́. You want to go and thank God? Pé àní nípìn nínú ibi We will orílẹ̀-èdè. never be partaker of the evil of the nation. Èké wòlíì òde ní gbé wa lọ. And the evil prophet will Ah, not, ní the bá false ìtàn prophet lọ. will not carry it away. Àní tẹ̀lé èṣù We lẹ́yìn. will never follow the devil. Ẹ jẹ́ ká gbàdúrà bẹ́ẹ̀ lórúkọ Let Jésù. us pray in Jesus' name. Ẹ ṣàmì dáadáa. Amen.